Olúmídé lórúkọ mi. Borísànmí jẹ́ ọ̀kan lára àwọn ẹrú ọba kan ní ayé àtijọ́. Ọ̀ṣọ̀run ní ó kọ ọba náà, ọba ìlú Àkókó. Inú Borísànmí ò dùn fún ipò tó wà yìí. Ó bá pinnu láti tọ̀ àwọn awo rẹ̀ lọ. Àti òro ìgbéní àti ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ ọ̀nà ìjámọ̀ ní ó kọ àwọn awo rẹ̀. Wọ́n dáfá fún Ifá ní Borísànmí yóò rí gbéga sí ipò tó ń gangan kò lérò pé ẹbọ ni kó ṣe, kó sì máa gbàdúrà sí orí rẹ̀ ní gbogbo ìgbà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ? Kò pẹ́ kó jìnnà wọ́n fi Borísànmí jẹ olórí àwọn ẹrú. Wọ́n yà sọ́tọ̀ láàrin àwọn ẹrú tó kù, wọ́n fún un ní yẹ̀rù ọ̀tọ̀. Ìgbésí ayé Borísànmí sì yí padà sí ti tẹ́lẹ̀. Àbọ̀n ńṣe làwọn ẹrú yòókù ń jowú rẹ̀. Wọ́n sì kórìíra rẹ̀ ju ti ìgbà tí kò tíì ní ipò lọ. Wọ́n yàn Borísànmí láti máa bọ orí fún ọba. Bí Borísànmí bá ti borí ọba tán, ńṣe ni yóò gba ẹ̀rù rẹ̀ lọ láti lọ borí rẹ̀. A sì máa gbàdúrà báyìí wípé orí wo biire kó o gbé mi sí, ẹsẹ̀ wo biire kó o sì mí rè, ibi orí ń gbé mi rè, n ò mọ̀ bẹ́ẹ̀. Orí mi tó bá jẹ́ pé ibi tó dára jù báyìí ló wà, orí mi mọ́ ṣàìgbé mi débẹ̀. Àdúrà Borísànmí yìí ni àwọn ẹlẹ́nìní rẹ̀ gbọ́. Ìmọ̀ bá lọ bọ́ba. Wọ́n ní ètè rẹ̀ láti lọ́ba kú lórí ìtẹ́. Wọ́n ní kò tiẹ̀ nítẹ̀ lọ́rùn ládùúgbò gbogbo tó bá ti ṣe fún un. Nọbọ̀sọ̀rọ̀ náà bá ń salami rẹ̀. Ìgbà tó yá ọba náà rí níbi títí ń gbàdúrà rẹ̀. Àwòdì òkè kò kú mọ̀ pàrọ̀ alẹ́ ń wò ó. Borísànmí tún gbàdúrà rẹ̀ báyìí wípé orí wo biire kó o gbé mi sí, ẹsẹ̀ wo biire kó o sì mí rè, ibi orí ń gbé mi rè, n ò mọ̀ bẹ́ẹ̀. Orí mi tó bá jẹ́ pé ibi tó dára jù báyìí ló wà, orí mi mọ́ ṣàìgbé mi débẹ̀. Bí Ọbọ̀sọ̀rún ṣe rí Borísànmí, inú gbé púpọ̀. Ọba ní kí wọ́n dèrè Borísànmí lápá nítan, kí wọ́n gbé sínú pósí láàyè, kí wọ́n jù sódò kó máa bómi sàn lọ. Ọbọ̀sọ̀rún ò tilẹ̀ gbọ́ àlàyé lẹ́nu Borísànmí nígbà tó ń bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ni nínú mìíràn ẹ̀wẹ̀wẹ̀. Ọba Òdòǹgbò nìyẹn rè ṣẹ̀ṣẹ̀ wájà ni wọ́n sì fẹ́ jọba. Ifá sọ fún wọn wípé àrè ni wọ́n gbọ́dọ̀ fi jọba. Wọ́n níbo làwọn ti ráre. Ifá ní kí wọ́n gbọ́dọ̀ lọ. Làwọn olóyè bá pe àwọn òmùwẹ̀ àti àwọn pẹjapẹja pé kí wọ́n ran ìrùn lọ́wọ́. Wọ́n ti wá orí omi fún ọjọ́ 7 láì rí àlejò kankan. Wọ́n ti fẹ́ sọ ìrètí nù kó tó di ọjọ́ kẹjọ. Wọ́n rí pósí kan tí omi ń gbé bọ̀. Wọ́n ní ọwalẹ̀ jẹ́ àrẹ ọ̀rìn bí àwọn òmùwẹ̀ kan lómi. Wọ́n bá gbé pósí náà jáde. Wọ́n gbé lọ Ìbàdàn. Ìgbà tí wọ́n ṣí pósí náà, wọ́n rí ọmọkùnrin kan tó ti mí súpesúpe. Ni wọ́n bá dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n gbé lọ sáàfin. Wọ́n bi Ifá léèrè, ǹjẹ́ àrẹ ọ̀rìn bí? Ifá ní bẹ́ẹ̀ ni wọ́n bá fi Borísànmí jọba nílùú Òdòǹgbò nìyẹn rè. Borísànmí sunkún ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Elédùmarè. Ọba Òdòǹgbò nìyẹn rè jẹ́ ọba ńlá kan tí gbogbo àwọn ọba tó wà ní ìgbèríko ẹgbẹ́ rẹ̀ gbọ́dọ̀ wá foríbalẹ̀ fún. Ara àwọn ọba yìí náà ni Ọ̀ṣọ̀run ọba ìlú Àkókó wà. Ọba Ọ̀ṣọ̀run náà wá kí ọba Òdòǹgbò nìyẹn rè. Adé ti bo Borísànmí lójú. Ọba Ọ̀ṣọ̀run kò lè rí, ṣùgbọ́n òun lè rí bí ọba Ọ̀ṣọ̀run. Ọba abilérì ó ní ìjẹ́ ọmọ tí ń jẹ́ Borísànmí. Oníbàwò ni ọba ti mọ ọmọkùnrin tó ṣeun tóun sì ti dá síríà fún. Ọba wa abilérì ó ní sẹ́tọ́ bá rí Borísànmí ǹjọ́ lè dán mọ́. Ó ní èwòrìṣà. Ó ní ta ni ó jẹ́rí òkú ọ̀run mọ́. Ó ló ti kú tipẹ́tipẹ́. Ó ní Borísànmí bá ṣe adé lójú. Bí Ọba Ọ̀ṣọ̀run ṣe rí Borísànmí, ẹ̀rù bà lọ́pọ̀lọpọ̀. Ọba Ọ̀ṣọ̀run dákú wọ́n jí. Ní Borísànmí bá rọ̀ ìtàn yìí fún àwọn aráàlú. Àwọn ọmọ ogun gbìyànjú láti pa Ọba Ọ̀ṣọ̀run, àmọ́ Borísànmí takú. Ó ní wọn ò gbọdọ̀ pa. Ó ní kí lóun fẹ́ gbẹ̀san sí. Nígbà t'Ọlọ́run ti gbèjà tó ń dà, Ọba Ọ̀ṣọ̀run bẹ̀bẹ̀ tí Borísànmí sì dáríjì. Ìtàn dáradára ni ìtàn yìí tó sì kún fún ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí adarí, ó yẹ ká farabalẹ̀ dáadáa ká tó fi ìdájọ́ lélẹ̀. Nítorí bí a kò bá wádìí ohun tí a gbọ́ tàbí tí a rí dáadáa, a lè ṣe ìpalára fún aláìṣẹ̀. Irú ọ̀rọ̀ àhesọ bẹ́ẹ̀ ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ìyà ìmọ̀dí tó sì ti rán ọ̀pọ̀lọpọ̀ ní ìrìn àjò alọ́ọ̀dé. Pẹ̀lúpẹ̀lú kí a máa wojú Elédùwà ní gbogbo ìgbà. Ọjẹ́ onígbàgbọ́, mùsùlùmí tàbí oníṣẹ̀ṣe má fi àdúrà sílé rárá. Ó yẹ kó yé wa wípé orí kòkun ọ̀tánṣẹ́ kápẹ́ jẹ̀gì kò san gbèsè kákárí bọnú kò mọ nǹkan tó ń ṣe ni. Tí ẹlòmíràn bá ti rí ìdààmú, àròyé lásán ni yóò máa ṣe dípò kó pe Olódùmarè láti lànà fún un. Èyí yóò sì mú wọn láti gbà kámú ìyà. Lákòótán ara, ipò tí ó wà yìí kì í ṣe òpin rẹ̀. Tí wọ́n gangan bá gbàgbọ́ ọjọ́ ọ̀la dára, tí o bá lè ké pe Ọlọ́run, ohun tó fi mú ẹrú padà wá jọba, kò sí tọ́lọ́run ò lè ṣe. Bí wọ́n bá sì gbógun tì ọ́, mọ́ mú wọn lọ́tà, nítorí ó lè jẹ́ wípé ọ̀nà ìṣeré rẹ ni wọ́n ń san fún ọ. Ká má sì faróyàró, àfaróyàró kan kì í járó ọtán. Ọ̀rẹ́ mi máa rántí wípé bí a bá nígbàgbọ́ tí a sì ń gbàdúrà, ohun gbogbo yóò ṣe déédéé fún wa. Ìwọ náà di ẹlẹ́dàá rẹ mú. Jẹ́ ká jọ gbàdúrà Borísànmí. Sọ pé wo biire kó o gbé mi sí, ẹsẹ̀ wo biire kó o sì mí rè, ibi orí ń gbé mi rè, n ò mọ̀ bẹ́ẹ̀. Orí mi tó bá jẹ́ pé ibi tó dára jù báyìí ló wà, orí mi má ṣàìgbé mi débẹ̀. Àbọ̀ ọ̀rọ̀.